Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, inú mi dùn púpọ̀ láti rí yín ní òní yìí, ní ọjọ́ kejìlá oṣù kẹsàn-án ọdún 2025. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tó dá ayé àtọ̀run, lórúkọ Jésù gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. À ń lọ sọ́rọ̀ fún tòní, wá bá wa sọ̀rọ̀. Ọ̀rẹ́ jẹ́ kó yé wa, jẹ́ kó sọ wá dá ládùúgbò fún láti dín gbogbo kábọ̀ ìjọba torí ta gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ìyẹn tí Ọlọ́run ní bá wa sọ fún tòní náà ni wípé kí ni mo tiẹ̀ ti ń ṣe látẹ̀yìnwá? Kí ni mo ti ń ṣe? Àwọn ìwà wo ni mo ti, kí ni mo tiẹ̀ ti ń ṣe? Kí ni mo ti ń ṣe? Kí ni mo ti ń ṣe? Kí ni mò ń ṣe? Jòhánù ni mí, Mátíù ni mí, Anna ni mí, Kélébù mo jẹ́, Ábígẹ́lì ni mí, a bí mi sínú ìgbàgbọ́ ni. Ó tiẹ̀ ti pẹ́ mo ti wà nínú ìgbàgbọ́. Mo tiẹ̀ sọ pé bóyá mo tiẹ̀ ń ṣàjọyọ̀ 50 ọdún gẹ́gẹ́ bí àlùfáà. Mo ń ṣàjọyọ̀ 100 ọdún gẹ́gẹ́ bí àlùfáà. Mo ń ṣàjọyọ̀ oríṣiríṣi ọdún nínú ayé. Kí ni mo tiẹ̀ ti ń ṣe? Ìjẹ́ tí ẹ bẹ̀rẹ̀ ayé lérè bí? Kélébù tó ń jalè. Anna tó ń fẹ́wọ́. Ábígẹ́lì tó ń ṣàgbèrè. Tímótíù tó ń kówó òjò jẹ. Ìránṣẹ́ Ọlọ́run tó ń yànlè. Ó mọ́ra rẹ̀. Kí ló ti ń ṣe? Kí ló ti ń ṣe? Àwọn àwo ló ti ń wù. Ìjà àwọn wọ̀nyí lè pé ọ bí? Kò lè pé ọ. Kódà kò lè mú ọ débi kankan torí pé òpin rẹ̀, òpin tí ò sunwọ̀n ni. Jásàrí jọ ìwé ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlélógún sí ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlélógún sí ẹsẹ̀ ìkẹrìnlélógún. Mo sọ wípé ṣùgbọ́n wákàtí ń bọ̀, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba lé ẹ̀mí àti ilé òtítọ́. Nítorí irú wọn ni Baba wà kí ó máa sin òun. Ẹ̀mí lé Ọlọ́run. Àwọn ẹni tí ń sìn ín kò lè ṣàìsìn ín ní ẹ̀mí àti ní òtítọ́. Ọlọ́run wo ló ń sìn? Ìjọ tí ẹ ti ní Jésù gan. O ti pẹ́ nínú ìgbàgbọ́ lóòótọ́. Ṣé Jésù ló ń sìn pẹ̀lú ìwà rádaràda tó wà lọ́wọ́ rẹ̀ yìí? Ṣé Ọlọ́run sì dá ọmọ pẹ̀lú ìwà rádaràda tó wà lọ́wọ́ rẹ̀ yìí? Ṣé Jésù ló ń sìn? Yí òpin rẹ̀ lè sunwọ̀n bí? Ìjọ tí ẹ lè ní ọjọ́ iwájú pẹ̀lú Ọlọ́run. Jésù ń pè ọ́. Ó ń pè ọ́ nísìnyí. Gbọ́ bólùgbàlà tí ń pè. Má fàkókò dọ́là. Sátọ̀ Jésù, ó nífẹ̀ẹ́ rẹ̀. Ó fẹ́ gbà ọ́. Ó fẹ́ bẹ́ẹ̀ jókòó. Ó fẹ́ bẹ́ẹ̀ jẹun. Ó fẹ́ jẹ́ tiẹ̀ títí ayé. Ìwọ náà sádì kọ́ gbogbo àwọn tí ò lérè tó ti ń ṣe látẹ̀yìnwá sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù. Oore-ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ̀ kó Olúwa kó fi fún ọ.